ni arugbo ojo mo yin e olorun awon omo ogun ebe ni e kaabo pada si eto royin ayo ni asale yi gbogbo eyin temi te ti wa lori la pelu mi patapata e se gan e kaabo si eto royin ayo pelu sole kenin ni gbogbo eyin temi ti wa lori la pelu mi e se gan kaabo si eto ireje eyan ni asale a tun ti de ba se nde aye nse ni gbogbo ojo Monday ati ojo Thursday eto iroyin ayo ti bere niyan be ni eto iroyin ayo ti bere pelu Surely Kenny e ma gba n fokan ba eto lo e pe gbogbo awon ore yin awon adadugbo wo okunrin obinrin e so mo pe eto iroyin ayo ti bere ba se ma n se ni gbogbo igba a tun ti bere a tun ti de ni asale si ori eto ori bi o ba si re o gba gbara lowo alagbara Fagbara fitina mi Eni ma mo ni mo sisi Mo se kabi esi re bẹ́ẹ̀ ni kábíyèsí rẹ ọba àwọn ọba mo foríbalẹ̀ fún ọba ju ni lọ gbogbo ẹni tẹ́ ti wà lórí ilẹ̀ ṣe gan ìmísí olúwa lẹ̀ ń gbọ́ yẹ ìmọ́lẹ̀ ìmísí olúwa ó ti bá mi ṣe láti ẹnu ìmọ́lẹ̀ ìmísí olúwa òun láfi bẹ̀rẹ̀ tó ní àṣálẹ̀ gbogbo ẹni tẹ́ mi tẹ́ ti wà lórí ilẹ̀ ṣe gan ẹ káàbọ̀ sí orí ètò mo ti rí Samida Slim ẹ kọ́mọ ibi tẹ́ ti ń gbọ́ wa dẹ̀ máa ṣe bá wa ṣéà program yẹn ètò ní ìròyìn ayọ̀ bẹ́ẹ̀ni ọlọ́run ti bá mi ṣe ó ti bá gbogbo wa ṣe joseph ayọ̀ bá mi bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀ sórí ètò gbogbo ẹni tẹ́ ti wà lórí ìlà pẹ̀lú mi ẹ ṣe gan máa bá wa ṣe à programu yẹn tó ti bẹ̀rẹ̀ ní pẹrẹu nìyẹn Samida Slim bẹ́ẹ̀ ni ọmọlọ́jọ́ bí èní ẹ ṣe gan ọ̀rẹ́ wa ọláolúwa lásùkàn mi bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀ sórí ètò gbogbo ẹni tèmi tẹ́ ti wà lórí ìlà pẹ̀lú mi ẹ ṣe gan ẹ máa bá wa ṣe à programu yẹn ètò ni ìròyìn ayọ̀ ìròyìn ayọ̀ pẹ̀lú ìletò bẹ́ẹ̀ ni ẹni tá rẹ̀ pé kò lè pàgọ́ tó wá kọ́lé alárinrin bẹ́ẹ̀ ni kíde béèrè oyè dùn you are doing well my brother you are doing well thanks for watching the program Oseni Morufu gbogbo ẹ̀yin tèmi náà ti wà lórí ìlà ẹ ṣe gan bẹ́ẹ̀ ṣe ń dé sórí ètò bẹ́ẹ̀ ṣe ń wọlé sí ètò lẹ́yọkọ̀ọ̀kan ẹ máa bá wa ṣíà program yẹn bẹ́ẹ̀ ni ẹ máa bá wa ṣíà á ti bẹ̀rẹ̀ tó ní pẹrẹ ní àṣálẹ́ ẹni yẹn
eyi lo mu mi ranti itoju sefu ti somoja bẹni o bẹni imisi oluwa le ngbo ye imisi oluwa o ti ba mi se lati enu imisi oluwa bẹni gbogbo yin temi gbogbo ede ti wa lori ila e se gan bẹni leni ani gbara lakoko rarara laipe laiji na ma lo si abala kida yan fun mi so a ma lo polo oja fun mi bẹni a ti ma lo se shout out fun gbo awon ololufe wa awon ore wa to nse ojo bi leni gbogbo yin ti ba patapata ma ba share program yan ko lorin de bi je ko de eyi ti baba feran de bẹẹni lakọkọ kakọ lọ ma dúpẹ ní ọwọ ọlọrun ọba àwọn ọba tó jẹ kẹ tí ni ó ṣojú wa tó jẹ kó ṣeé ṣe lọjọ tí ni bẹẹni ọpẹ ńlá là máa dá lọwọ ọlọrun ìyìn náà làwà funfun ọba elédùnmarè ọba kìnìún ẹyájúdọ ọba láòràbí ó jẹ ká lọ lórí ètò ní ọjọ tọsídẹ tó kọjá aláǹpadàbọ lọjọ tí ni adẹtú jẹ láyọtà láfẹ èyí tí wàá ṣojú èmi àti ẹyìn ẹ rí pé ọrọ wa tọpẹ lọwọ ọlọrun ọ̀rọ̀ wa tó ka gbàjọ́ ó gbà ó tó ka máa yin ọlọ́run ní gbogbo ìgbà bẹ́ẹ̀ ni ẹ ṣe gan gbọ́dọ̀ ti wà lórí ìlà pátápátá mo ti ń rọwọ́ yín bẹ́ẹ̀ ẹ ṣe gan ẹ ṣe wà lórí ìlà pẹ̀lú wa. wọ́n ṣe lára joseph títí toró lálàpọ̀. àwọn yorùbá bọ̀ wọ́n ní ẹni tá a ṣe lórí tí kò dúpẹ́ ó dàbí ọlọ́ṣà tó kó ni lẹ́rù lọ ni bẹ́ẹ̀ ni ọpẹ́ la wá dá lọ́wọ́ ọlọ́run ọba kì í ṣe bímọ ṣe wa kì í ṣe agbára wa kì í ṣe ọgbọ́n kì í ṣàwẹ̀ la máa gbà àwọn tó kú lánàá àwọn tó kú léni àwọn tó hàn tájọ rí ọjọ́ mọ́lẹ̀ tó kọjá tiwọn tí wọ́n rí ọjọ́ tẹni á dà ju wọn lọ á sàn ju wọn lọ ṣùgbọ́n orí ọ̀fẹ́ larígbà lọ́wọ́ ọlọ́run àánú larígbà lọ́wọ́ ọlọ́run sami daslim bẹ́ẹ̀ ni ọmọlọ́jọ́ ìbí ẹni ẹ káàbọ̀ sórí ètò ẹ má bá wa ṣíà prógrámù yẹn. bẹ́ẹ̀ ni ká ló máa kí gbogbo àwọn mothers wa àwọn ìyá wa àwọn ìyàwó wa àwọn sweetheart àwọn girlfriend wa àwọn obìnrin ilé pátápátá pé ni happy international women's day bẹ́ẹ̀ ni èní lọ́jọ́ tó ń ṣe àyájọ́ ọjọ́ tó ń celebrate gbogbo obìnrin lórí ìrìn àgbáyé tó ń celebrate àwọn mothers wa bẹ́ẹ̀ ni ká sì máa sọ pé happy international women's day to all our great grandmother our mother our wives our sister bẹ́ẹ̀ ni our siblings gbogbo àwọn èèyàn wa tó jẹ́ obìnrin ká máa celebrate wọn lẹ́ni pé happy international women's day. bẹ́ẹ̀ ni ọwọ́ ọ̀rẹ́ mi má ṣe lára ọmọ làkejì ẹ bẹ́ẹ̀ ni ọlọ́run tó ṣe tiẹ̀ ń bọ̀ wá ṣe tiẹ̀ náà má ṣe lára ọmọ làkejì ẹ ìmí sọ́lọ́ àlẹ́ ń gbọ́ yìí ó ní kéèyàn má ṣe lára ọmọ làkejì wa ó lè jọ lọ́lọ́ fẹ́ lò fún ìgbédìde wọ ọtún ọgán má ṣe lára má jọ ṣe lára ẹnikẹ́ni ọmọ làkejì ẹni níbi iṣẹ́ ni níbi kíbi ni má ṣe ṣe lára ọmọ làkejì ẹ a ṣì wà lórí ètò tá a pè ní ìròyìn ayọ̀ pẹ̀lú Sọ́lé Kẹ́nì. láìpẹ́ láìjì náà lọ máa kọ́kọ́ polówó ọjà fún yín bẹ́ẹ̀ ni ẹ máa lọ kọ́kọ́ ṣe fún ẹ máa lọ polówó ọjà fún yín tá a bá dé láti abala polówó ọjà a máa lọ kí gbogbo àwọn olólùfẹ́ tó ń ṣe ọjọ́ ìbílẹ̀ ni gbogbo àwọn ọ̀rẹ́ wa àwọn ẹ̀gbọ́n wa àwọn tó ń ran wa níṣẹ́ ìkíni sáwọn olólùfẹ́ wọn a máa lọ jíṣẹ́ wọn láìpẹ́ láìjì náà. bẹ́ẹ̀ni o atóbi mo yìn ọ́ lógún mo foríbalẹ̀ fún ọba júná mo sọ nínú ọ̀rọ̀ tí mo kọ sórí page mo ní you should not quit because of the discouragement ká má ṣe dúró ká má ṣe padà sí ẹni torí kí ni torí discouragement àwọn tó ń discourage wa torí àwọn tó ń fowá ṣeré àbáwọn tó ń fowá ṣeré yẹ kí ni ká rádà kí ni ká tẹ̀síwájú ọ̀rẹ́tò ìròyìn aláṣùwà láṣàlẹ̀ bẹ́ẹ̀ ni Accra la fòkàlẹ̀ sí ní ìlú Ghana. torí bí ó bá sí rẹ ó gbágbára lọ́wọ́ alágbára ìfagbára fìtínà mi ẹni mi bá mo ní mo ṣe ṣe mo ń ṣe kábíyèsí rẹ mo rí ìbàlẹ̀ fún àjọ mi. gbogbo ẹni tẹ́ ti wà lórí ìlà pẹ̀lú mi wọ́n ti ń rọwọ́ yín bẹ́ẹ̀ àbókí bájú láyé bẹ́ẹ̀ ni àbókí ni àwọn ti bàbá ọmọ nìyẹn àwọn ti Accra ní sẹ́kù ni àwọn tiwa gangan nìyẹn orí ẹ̀ wà bẹ́ẹ̀ gbọ́n mi àbókí ẹ káàbọ̀ sórí ètò aṣọ àlọ́rẹ́ ètò tá a pè ní ìròyìn ẹ̀ ní báyìí ẹ jẹ́ kí ni ká lọ́ máa ṣe happy birthday sí gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá bẹ́ẹ̀ ni gbogbo àwọn olólùfẹ́ wa.
Yo, happy birthday to you everyone. La koko na kakolo ma she happy birthday in advance. Si eni bi eni enyan pataki. Be eni kakiri agbaye ni. Elu monka ni won gbaju gbaja ni won je ni kakiri agbaye ni Lugana ni Nigeria. Be eni kalo ma she happy birthday in advance. Si Alhaji Kudri Hamzat. Be eni Alhaji Kudri Hamzat. March 10 or tun line ni birthday won. March 10. Be eni every March 10 is your day, sir. Happy birthday in advance to you, Alhaji Kudri Hamzat. I want to share at all that share Kudri Hamzat Media Movement. Baju Baja Radio presenter at TV presenter and one in Lugana, Nigga, West Africa. Ben, happy birthday in advance to you, sir. March 10, or your Wednesday, don't go in the bed. Ebam celebrating, Ebam celebrate, or Gam, Ebam celebrate. I want to let you learn me. Happy birthday to you, sir. Happy birthday to you. Many of many happy return motion select and wait that's what we like. But young priest Enoch and Shagan, happy birthday to me. Ever me celebrate or gam, ever celebrate. I want to let you be Benny Alhaji Kudri Hamzat, ambassador of entertainment, Mr. Weekender. Ben, on your Wednesday, March 10 in bed. Ever me celebrate, ever me celebrate. I want to let you ever me celebrate. I want to let you go, baby. Ben, and Shagan, ever celebrate Alhaji Kudri Hamzat. Ben, lati le se Surely Kenny Entertainment and celebrating you. Olubisi omo bibi Akinloye celebrating you. Ben, Afa Tafik Shafiyin won celebrating you. Oluwa to Biloba Yusuf Ben gbogbo wa la celebrate on gala. Ben, happy birthday to you, sir. Congratulations. Young Prince Enoch Ben, on a funny, ma wo be Ben. I want to funny talking with Benny. Benny, bra bra, I'm seeing you online. Thanks so much for sharing the program. You are on good news program. Bo Ben, temi Ghana, enti agboye date mo so. I am very sorry. Oriya tero niya ole akolu Shirley Kenny Ben. Ekwe ejo ten test waju Ben. I'm about for compare to no lo. Ben, ka tun ma lo se happy birthday si ibeji mi atata. Ben, ka lo ma se happy birthday si Oluwaleye Kun Adekunle Taiwo. Ben, ka ma se happy birthday si Oluwaleye Adekunle Taiwo. Ka de ma se happy birthday si Arewa Adeoye. Ben, Arewa Adeoye Oluwaleye. Kini ibeji ni won ben, awon obi tele mi ben. Eni gangan lojo ebi won. Sami da Slim, I can see you online. Anti mi atata mo ti ri nbe temi to pe Oluwa Oladiran e ka bo sori eto. Kima she happy birthday si Taiwo and Kendi Oluwaleye. I want ni Arewa and Adekunle Oluwaleye. Beni kila tuma she happy married life si Adekunle Ben Adekunle Oluwaleye. Ojo Saturday to koja Ben on she engagement wedding one. Mo gbala dry igbese tutu te gbe ni agba Olorun ko ni mu ekuma ko ni je igbese banuje e mo si rere e mo si ayo ngbo idile Oluwaleye patapata ire to nsele nule wa ko ni deku ni agbara Olorun gbogbo yin temi pata ba mi celebrate wa ni idile Oluwaleye. Ben Oluwa tuwa leyin wa o ye kini o wa leyin wa bi kini bi akoni eleru ni yin. Ben, happy birthday to you. Let's consider Ben. Happy birthday to you. Go go into me. Quata quata. Eba me celebrate. I want to be telling me Ben. Oluwaleye, Taiwo and Kendi. Ben, Ben, beji la fin shodun ni li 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 wan tila Ben. Beji Ben. I'm be beji ya beji ni. O easy fun wa lati kini lati ma bi beji ni leto. E je wa fe kan nu awa ti wa ni bi beji ke sumo wa kini ka jo komo luwo. Ben,
Beni e shegan ti mi atata te mi toko iluwa Oladiran Salami. Ben, happy birthday to everyone. E shegan, thanks so much, my sister. Beni ki tu ma lo ki eni bi eni enyon bi enyan ni Lugana. Beni ki lo ki Alaji Muda Shuru Babalola Anani Ojo Ibi won. Beni, Anani Ojo Ibi won. Happy birthday Nigeria, sir. Ben, I want to put in Sunday idea. My son is fast suffering. Sunday idea. I like you, Mudashiri Babalola and Sugar. Happy birthday to you. Happy birthday and I rest to you, sir. Ni asuwa lori to ta pe ni royin gbogbo yin temi patapata te fe se happy birthday shout out fun awon ololufe yin te fe which awon ololufe yin te fe ki awon ololufe yin boya ose ni birthday won bi osu to n bo ni e kun so ni ile ise Shirley Kenny Entertainment be ni e se anti mi e kun so ni ile ise Shirley Kenny Entertainment opa yemi Joseph mo ti rowo yin be e se gan ka bo sori eto mo yo n so fun yin e te fe shout te fe se happy birthday si awon ololufe yin te fe which won happy birthday te fe celebrate won e kun so ni ile ise Shirley Kenny Entertainment ka ba yin celebrate won ka ba yin ki won ka ba yin munu won do ka ba yin fi ore o ka ba yin dupe ka ba won dupe ore olorun ninu aye won. Laipẹ laiji na ma koja lo si abala ipoluwo oja ta ma lo polu oja fun yin. Bẹẹni o laipẹ je ka lo si kini ka lo ma polu oja fun yin mo ti ri Olubisi omo bibi Akinloye lori ila bẹẹni e se ga kaabo sori eto. Oju mo kan ori ma yin lo wa. Ben, most of you like okay, you should not be discouraged because of any little thing. Come out, check out, come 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 out, Ben, you do not call or the cash shakan. Lie at this lamb boy, Ben, lie your lad, this sabre lamb boy. Present by your money, never by ability. Never know that it is a moa. But I will have more than more than you have said. Gbogbo ẹni tèmi tẹ wà pọ lórí ìlà bẹ́ẹ̀ ni mo ń bọ̀ ẹ̀jẹ̀ ká sáré polówó ọjà fún yín à ń bọ̀. Orílẹ̀ ti gbé fún gbogbo èèyàn ìpínlẹ̀ Èkó àtàwọn agbègbè tó súnmọ́ wọn. Àbí tí Affordable Enterprises ló ní ẹ máa bọ̀ fún onírúurú fóònù tẹ bá fẹ́ lóríṣiríṣi. À ń ta laptop, à ń rè bí ẹ laptop, à ń unlock oríṣiríṣi àwọn laptop àti fóònù. Bẹ́ẹ̀ la tún ṣe flashy. Ilé ìtajà Papi T Affordable Enterprises ń tà fáwọn alára tó tà bẹ́ẹ̀ ni wọ́n tún tẹ yọyọ. Wọ́n tẹ gbogbo gadget accessories lóríṣiríṣi. Bákan náà lẹ lè ọ́dà fún irúfẹ́ fóònù àti laptop tẹ bá fẹ́ online. Lọ́wọ́ kan yóò sì kàn yín lára. Ilé ìtajà Papi T Affordable Enterprises wà ní No. 5 Fabulode Street, Fabulode Bus Stop, Akute Junction, Nípínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí wa lórí Instagram page wa Papi T Affordables tàbí email papitaffordables@gmail.com. Website tiwa ni www.papitaffordablesense.com. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé pé Mr. Olúwatẹ́yẹ Michael Olúwatọ́sìn tí gbogbo èèyàn mọ̀ sí Papi T sórí +234 704 300 0194 tàbí +234 809 603 8231. Fojúlówó fóònù àti láptọ́ọ̀pù tó lálòpẹ́ Papi T ni ẹ kàn sí. Bẹ́ẹ̀ni nípa iléeṣẹ́ Papi T Affordable ló bẹ̀rẹ̀ ti gbọ́ ìpolówó ń bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká tún ṣàlàyé díẹ̀ fún nípa iléeṣẹ́ Papi T Affordables.
gbogbo en te fe ra phone te fe ra computer tab te fe ra laptop e lo si le ise Papiti Affordable phone original e fe ra ni quality phone boya UK use le fe ra ni abi London use abi tutun le fe ra e fe ma ra lori ichirisi e fe ma tuta ni abi fe ma ra le yeyo e kan so ni le ise Papiti Affordable bo de je laptop na ni any type of laptop ya fe ra e kan so ni le ise Papiti Affordable now you don't know me abi sa ba ta o nile se Papiti Affordable o ma nta yeyo onde ti ma nta fun to ma tuta bo de je gbogbo gadget accessory fe fe ra gbogbo e phone case ni phone pouch ni o charger fe ra ni o anything nipa oro phone e kan so nile se Papiti Affordable lori ede amika abi sa ba ita o ile se Papiti Affordable wa ni number 5 Fabolude Street Fabolude bus stop Akuje Junction Akute Ogun State ni Nigeria ibe ni le se Papiti Affordable ibe ni order office won wa abi ka pe alase ato da le se Papiti Affordable to nje Papiti awon ni Oluwaleye Mike Oluwaleye Mike Oluwatosi Oluwaleye Mike Oluwatosi awon ni alase ato da le se Papiti Affordable e pon so yi number yi +234 704 300 0194 le kan si +234 704 300 0194 number to just le share Papiti Affordable en te fe ra phone te fe ra computer te fe ra laptop e fe ra be fe tun ta ni e le kan so ni le share Papiti Affordable Tobi da America Titi de Europa Tobi de Asia Abi sa ba ita Allah ba ni wa wa sa ba ita bẹ́ẹ̀ni vital remix lẹ́n gbọ́ láti ẹnu Ọláyíwọlá Àdìsá bẹ́ẹ̀ni Ọláyíwọlá Àdìsá láyé Àdìsá bẹ́ẹ̀ni. ó ní vitality ọ kò ṣe má ní iná jẹ́ vital remix Àdìsá ló ti gbà is vital. Aṣiwa lórí ètò tá a pè ní ìròyìn ẹ gbogbo ẹyin tèmi tẹ́tí wà lórí ọ̀la pẹ̀lú mi tèmi tọ́pọ̀ olúwa ọ̀làdìrán sàlámì bẹ́ẹ̀ ni ẹ ṣe kí n bá ṣe bá wa ṣí ẹ prógrámù yẹn. bẹ́ẹ̀ ni ní abala ọ̀rọ̀ ìṣí tí mo sọ fún yín pé don't be discouraged by anything you are doing ẹ má jẹ́ awọ́wájú ẹ má jẹ́ awọ́sẹ̀ ẹ má jẹ́ awọ́sẹ̀ ẹ jẹ́ ká ní focus ká fókọ̀sì kan tá à ń ṣe ká fókọ̀sì ibi tá à ń lọ ká wo ibi tá à ń lọ bó ṣe dùn tó ẹ má jẹ́ ká wo ẹ̀yìn ẹ má jẹ́ ká padà sẹ́yìn bóyá ọ̀rọ̀ ẹ̀gàn àbí òye rọ̀ pé kí ló ń ṣe gan-an báwo ló ṣe ń ṣe ṣégbá ṣàwọ̀ àbá ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ẹ̀ tó ń discourage yẹn ẹ má jẹ́ àwọn discouragement anybody let's keep moving anything you are doing anything good you are doing keep moving God will support you God will God see you to heart bẹ́ẹ̀ni ọlọ́run rí inú ó rí ọkàn ó rí nǹkan tá à ń ṣe ó rí ìròǹgbà tá à ń ní sí nǹkan tá à ń ṣe ẹ jẹ́ ká tẹ̀síwájú. ojú ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ọ̀sánà mo ṣe ìdí ọ̀rọ̀ dọ́yìnbó ń tó gbé wọn lọ tó gbé wọn bọ̀ àtàwọn àtàbẹ́lá bọ̀ sí ìbàdàn èkìtì gbòǹdó bọ̀ sí òṣogbo ìlọrin ogun délé sá parí nàìjíríà o. gbogbo ẹni tẹ̀lé fẹ́ polówó ọjà yín pátápátá tẹ wà lórí gbogbo ẹni tẹ̀lé fẹ́ polówó ọjà yín tẹ̀lé fẹ́ káyé mọ̀ nǹkan tẹ̀lé ń ta ẹ̀kan sọ́ni iléeṣẹ́ Shirley Kenny entertainment bẹ́ẹ̀ ni iléeṣẹ́ Shirley Kenny entertainment ọjà tẹ̀lé bá ń ta bẹ́ẹ̀ ni kábàáyé polówó ẹ̀ fún gbogbo ayé kan lè mọ̀ nǹkan tẹ̀lé ń ta kájé lè wọ gbà yín bẹ́ẹ̀ ni ẹ kò wá sórí nọ́mbà yìí +233 555 281 462 gbogbo ẹ̀ńtẹ́ ti wà lórí ìlà pátápátá já comment ibi tẹ́tí ń gbọ́ ọdẹ tí ń wọ̀ kẹ́lẹ̀ máa bá ṣí ẹ program yẹn ẹ ṣe gan ẹ kú ìfẹ́. àwa èmi tàwọn ní mọ́tò ìwà bá pẹ́ ta. láìpẹ́ láì jìnnà máa kọjá lọ sí abala kí ni àyàn ń fi ìlú sọ abala ti máa ń jẹ̀bù lórí ètò tá a ti máa lu ìlú tá a máa sọ nǹkan tí àyàn ń fi ìlú sọ láìpẹ́ láì jìnnà sí a máa kọjá lọ sí abala kí ni àyàn ń fi ìlú sọ. kọ̀ńdọ́tọ̀ tó ń gbọ́ wọn gan-an ìwà bá pẹ́ta.
kajojo si abala kinayan filo so je ka sare mu ko lo ba fun yin ijo Christ Apostolic Church Fountain of God's Power Christ Apostolic Church Fountain of God's Power to na number 2 Adesina Close off NNPC pipeline ile olopa bus stop Akute Isasu Ogun State Nigeria won ni kan ma salaye fun nipa ipade to ma nse ni gbogbo ojo Tuesday morning be ni gbogbo ojo Tuesday akori ipade na ni I will eat the fruit of my neighbor. I will eat the fruit of my labor. Ni agba Olorun a ma jonje omo. Ma jonje omo ni agba Olorun gbogbo Olorun fa mi patapata gbogbo ala ma jonje omo. Ah ni sise fure lori je. Ipade na ma wa ni gbogbo ojo Tuesday ni ago 7 aro si ago 11 ni ago 7 aro si ago 11 ni gbogbo ojo Tuesday. Ben ni mo yin so nipa ijo Christ Apostolic Church Fountain of God's Power ipade ma nse ni gbogbo ojo Tuesday morning every Tuesday morning between 7 a.m. to 11 a.m. ni aro ojo Tuesday ni ago 7 aro si ago 11 aro ni olu ijo won to wa number 2 Adesina Close off NNPC pipeline ile olopa bus stop Akute Isasu ni Ogun State Nigeria te ba nbo ni olu ijo na bi te ba mo address e le pe daddy Pastor Ajibade sori number yi +234 81 65 28 32 le kan si +234 81 65 25 28 32 number to ja si ijo CAC Fountain of God's Power ni aben ti e ni anfani ati darapo mo te ni anfani lo won ma stream en live ben ni ori Facebook live ben pe ka search fun Fountain of Restoration lori Facebook ke click won ke kini ke follow won tabi ke search fun Femi Olumide ben ni ke won kini ke le ma won live en te wa ni outside country ben ni onko se ma ni ni gbogbo te wa de wa ni arade te wa ni alagbole Akute Isasu Sagae Ajuwon Gbega ni e darapo mo ni aro la ni gbogbo ojo Tuesday morning na ma nse gbogbo ojo Tuesday be ni ni aro ni ago 7 aro si ago 11 anita denomination prayer for all successful family be ni ke wa gbadura fun idile yin ke wa gbadura fun ise yin ke wa gba fi adura ran oko yin lowo afomara gbogbo na gada o iwa ba beta be ni bele ti ma ba pastor IA Ajibade pade ben awon ni iranse Olorun ti Olorun gbe ijo na le lowo ben ni e le lo si church na abike pe ma abike darapo mo won ni online ben gbo en ti wa patapata aro la ni program na gbo en te wa ni adugbo e ti ka fi adura yi kini ka fi kun ise wa Olorun de ran gbo wa lowo ni agbara Olorun gbo marwa kaka na pe iwa ba ni ba koja lo si abala kini ayan feel so be ni abala le ti ma jebu ele po sori ele ko wa wole te be fe so nkan ti ayan feel so be fe ba da si eto e pe number e +233 555 281462 number ma ba fi da si eto ni bẹ́ẹ̀ni àrídùnú la máa gẹ́ ní àgbà ọlọ́run fún òbí wa ní agbára ọlọ́run gbogbo wa pátápátá gbọ́yìn tèmi gbọ́yìn ló lò fẹ́mi pátápátá àrídùnú la máa jẹ́ àníjẹ́ àrí àìkíní àníjẹ́ ọmọ ìbànújẹ́ bẹ́ẹ̀ni my grace my daddy ẹ káàbọ̀ sórí ètò pastor prophet joseph raphael ẹ káàbọ̀ sórí ètò. àrídùnú fún màmá o èmi àti sàrọ lórí o bàbá ìta. ń dúró náà ọ̀yà ìsà ó tó jẹ́ òṣìkè náà.
ben ne gbogbo en temi te ti wa lori la pelu mi patapata en te wa Nigeria en te wa ni Ghana e se gbo ba se share program ye iroyin a ni eto yi ben iroyin ayo a se man se ni gbogbo ojo Monday ati ojo Thursday ni dede ago meje si ago mejo gbogbo en te wa Nigeria aje ago mejo ni Nigeria time si ago mesan gbogbo en te ti share program e se gan my prophet e se gan prophet Joseph Raphael ben e se gan ka bo so reto Ben, je suis un peu plus fort que moi. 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 Bukan tefek kulu wajain, boleh yang si program church ini tefek kulu wajain, tefek mungkin kaya mungkin yang si abit kata enter. Eh konsuan ni leh siwa, ni leh siwa surely kene entertainment, kapa yang kulu wajain. Oh kada bra bra kada bra bra kada bra bra oh kada lo. Yalah nato bimba wan wan di mau you look feel like you see. Nemba jeka wo abala kini ayon fi iluso. Katapila gaga mbala lo. On leti gbo yon kati ayon fi iluso. Nemba dema afi gba wada si eto ni. +233 555 281462. E je kin tu ilu elu le ko story en ti e gbo dada. Bene on leti gbo ye e ba wa da seto e pe wa wole ke so kan ti ayan feel so e bu wa lori eto yi mo so fun pe alase ato da ile ise papiti affordable sibe won ti ni ka ma fun gbe don ba ti gba nkan ti ayan feel so ka ma fun oni ebu be ni e ma pe wole ke kini ke de ma jebu nte mu kan ti ayan feel so ben e kini +233 555 281462 ben na ma de ma ba fi da seto niyan ka tu ka ka bala mara ka ka de ti ta wa lo ye lo na tu rin ba do no a ti o de le ye o do na o ya isa o to de o si ye na bẹẹni ọna tó mi bá wọnú àgbọ kò sí ẹkìnì kò sí ẹni tó yé ọlọrun nìkan lóye ní agbára ọlọrun bá ṣe ń jẹ bá ṣe ń bọ wá ṣe ń lọ sókè ní agbára ọlọrun ọtá ò ní rí ìdí ọrọ wa ní agbára ọlọrun. Gbogbo ẹni tèmi pátápátá tèmi tọpẹ ládìrán ẹni bẹẹ ṣe bẹẹ ni ẹ ṣe gan gbogbo ẹni tẹtùwà lórí ìlà pátápátá olúbísí ọmọ bíbí akínlóye ẹ ṣe gan. Bẹẹni ẹ jẹ ká sáré gbé ìpè àti ilé ẹnìkan tó ń pè wá. Hello, ẹ kalẹ o. Hello. Ẹ kalẹ sá o. Ẹjọ kí lorúkọ yín bí ọlẹ́sìn pè wá sá. Alex láti bí ọlẹ́sìn pè sá. Ẹ ṣe kìí ṣe bá dá sí ètò ní abẹ́fẹ́ kí wa. Ok, a ma bayi, a ma tulu nsi, segbo. E se gbe yin fokan ba lo. Be ni won ka tulu ye lu pe won gbo dada lati kaswa Alex lati kaswa ni Ghana no pe wa wole. No problem, a ma tulu na lo tori eyin kini tori eyin lolu fe wa. Ben, ti ni ka yi kini ka lu alojo ka lu alojo fe jo so je ka sare twil na lu
on lati tu lu ye o e po so ye no ma e po a wole ke jebun lati le se papiti affordables +233 en te wa Nigeria ile te +233 555 281462 bugbe en te de kini te wa ni Ghana just 0555 281462 number to jasi o de wa number de ma fi kini ma ba fi da si eto ni ye Femi Olumide e kabo sori la Bẹ́ẹ̀ni inú ọlọ́run dùn sí gbogbo wa Juju Symphony lẹ́ngbọ́ láti ẹnu Bàbá T. Bọ́ọ̀ni ẹ máa bá ṣíà prógrámù ẹgbẹ́ ẹ̀yin jẹ́ ti wà lórí ìlà pẹ̀lú àyìn olólùfẹ́ pátápátá ẹ máa bá ṣíà prógrámù yẹn. Ọ̀pádàkùnrin làbùdó já sí ìdókè o. Bẹ́ẹ̀ni ẹ lè fọ́lọ́wà lórí gbogbo àwọn social media handles wa bẹ́ẹ̀ni ẹ lè fọ́lọ́wà lórí Facebook tàbí lórí YouTube bẹ́ẹ̀ni kẹ́ search fún Surely Kenny Entertainment kẹ́ subscribe sórí page wa kẹ́ subscribe sí YouTube account wa kẹ́ni kẹ́ lè máa rí gbogbo àwọn programs tá a bá ń ṣe fún yín kẹ́ lè máa rí àwọn update gbogbo àwọn programs tá a bá fẹ́ ṣe ètò bẹ́ẹ̀ni lórí Facebook náà Surely Kenny Entertainment so ẹ subscribe síbẹ̀ ẹ lè máa mọ̀gbà tá a fẹ́ ṣe program Facebook wa lè máa fún ní notification àbẹ́ni tá a fẹ́ polówó ọjà yín ẹ lè pọ̀ sórí nọ́mbà yàbí ẹ fẹ́ kí ni ẹ bá fẹ́ bẹ́ẹ̀ dá sí ètò +233 555 281462 nọmba tó já sí ọdọ wa ni ẹ gbogbo yẹn olùfẹ pátápátá olùbísẹ ọmọ bíbí akínlóye mo ti rọwọ yín bẹ ẹ ṣe gan. ẹlẹ́kasa ẹ lọ sí iléeṣẹ́ diamond gent forest business center diamond gent forest business center ẹni tẹ́ fẹ́ trade forest ẹni tẹ́ fẹ́ kọ́ nípa bọ́ńṣe ń trade forest abẹ́ni tẹ́ ní 13 trade forest tẹ́ ní forest signal abẹ́ni forest advice ni ẹ kàn sí wọn ní iléeṣẹ́ diamond gent forest business center Accra ní ìlú Ghana ni wọ́n wà ní Sotuo ní around Pentecost University ibẹ̀ ni wọ́n fi kalẹ̀ sí ní ìlú Ghana. Gbogbo ẹ̀tẹ́fẹ́ trading forest ẹ̀tẹ́fẹ́ invest lórí forest bó ẹ̀tẹ́fẹ́ invest ẹ̀tẹ́fẹ́ fowó ní sórí forest nìkan lè máa rí percent at least ẹ̀bá fowó ní ọmọ sí owó ní sórí forest trading ẹ̀ máa gba 7% owó ní oṣooṣù ẹ̀ lè invest for 2 months 3 months 6 months àbí for a year bẹ́ẹ̀ ni tẹ́bá dá invest mo sure fún yín pé ẹ̀ ní kábàámọ̀ ní agbára lọ́hùn thumbs bàbá ẹ káàbọ̀ sórí ètò gbogbo ẹ̀yin tèmi kárakáta máa bá wa share program. Bẹ́ẹ̀ni ẹ lè pe nọ́mbà yìí nọ́mbà yìí ló já sí iléeṣẹ́ diamond gent forest business center +233 23 11 88 290 lẹ́ẹ̀kan sí +233 23 11 88 290 gbọ̀ntẹ́fẹ́ trade forest gbọ̀ntẹ́fẹ́ invest lórí forest gbàbẹ́ntẹ́fẹ́ kí ni turning forest advice forest signal ni ẹ kàn sí wọn níléeṣẹ́ diamond gent forest business center sọ fún yín pé Ghana ni wọ́n wà ní Sotuo ní around Pentecost University àbúkẹ́ pé Surely Kenny tẹ́ bá ní more details sí wọn ẹ lè pè mí ní nípa kí ni nípa forest trading yẹn ẹ pè mí. Bẹ́ẹ̀ ni Olúwafẹ́mi Olúmídé bẹ́ẹ̀ ni ó ní aláàánú yóò yìnyín ka ní orúkọ Jésù ẹ ṣe gbogbo ẹ̀yin tèmi aláàánú ayé gbogbo àká ẹ ṣe gan gbogbo ẹ bá ń sọ máa kí dáàdì. Bẹ́ẹ̀ni gbogbo ẹni tẹ́fẹ́ kíni tẹ́fẹ́ jẹ̀bù lórí ètò nípa kíni àyàn fi ìlú sọ bẹ́ẹ̀ni á ti lu ìlú náà bẹ́ẹ̀ni ẹ pè wá wọlé kẹ́ kíni kẹ́ sọ̀kan tí àyàn fi ìlú sọ. Nígbà jẹ́ ká sáré kọjá lọ sí iléeṣẹ́ Global Tech Communication iléeṣẹ́ Global Tech Communication solar ni wọ́n specialize lé ẹni tẹ́fẹ́ ṣe solar sí ọ́fíìsì yín tẹfẹ́ ṣe sínú ilé yàn bí ẹ fẹ́ ṣe sínú chọ́ọ̀chì gan tẹfẹ́ ṣe sólà bóyá wà nàìjíríà ni wà ní ghana àbí níbi kí o tẹ́wà lórí gbọmọ́rin àgbáyé ẹ kàn sí wọn níléeṣẹ́ global tech communication ẹ fẹ́ ṣe sólà ni inverter installation ẹ fẹ́ ṣe ni àbí cct camera àbí electric maintenance àbí all electric maintenance inú ilé yàn àbí ní ọ́fíìsì ni ẹ kàn sí wọn níléeṣẹ́ global tech communication. Iléeṣẹ́ Global Tech Communication ó wà ní number 63 Ìdímù Èjìgbò Road Ìdímù Lagos State number 63 Ìdímù Èjìgbò Road Ìdímù Lagos State ibẹ̀ ní iléeṣẹ́ Global Tech Communication wà àbíkẹ́ pé aláṣẹ àtòdá iléeṣẹ́ náà Mr. Peter Ajibade bẹ́ẹ̀ ni Mr. Peter Ajibade lè pọ́n sórí nọ́mbà yìí +234 81 00 57 1302 lẹ́ẹ̀kan sí +234 81 00 57
1302 number to just lay share Global Tech Communication Intervention Solar Inverter System Installation Abbeveche CTT Cavera Installation ni Abi Consumer lay share Global Tech Communication. Benny, Orini, Orio, Pacon, Talent, one new Barolong, Orio to Runia, Leshua, Benny, Orio to Runia, your police, Shelly Ken, Accra, Africa, listening to Ghana. You are not worried, you don't get a battle. You don't get a Nibba Jacasa, Lossi, Josi, AC, Ori Swingy, Jo Christ Apostolic Church, Ori Swingy. Fountain of Life Gospel Ministry. Owa ni number 7, Abule Ojo Road. Alagbole, Akute, Ogun State, Nigeria. So when you come out, Shalai, if you move on, te wane, Alagbole, te wane, Akute, te wane, Ajumo, te wane, Ishaga, te wane, Agige, te wane, Ogba, te wane, Keja. When you come out, Shalai, on programs in Fui, Kedera, Kwa mwane programs, Tan Sheni, Ijo Christ Apostolic Church Ori Sunye ni gbogbo ojo Sunday ni ma nse Sunday service won ni ago mejo aro si ago mesan be ni gbogbo ojo Sunday ni ma nse isin ojo isinmi ni ago mejo aro si ago mokanla omo baba tun le mi se lo tun bi arisin mo lo alase ti arisin beta bakan na ni gbogbo ojo Tuesday ni ma nse Bible study ni gbogbo ojo Tuesday ma fi oro Olorun gbara ni yanju ni ago mejo ago mefa si ago mejo ni asale ago mefa si ago mejo ni asale be lo ma nse pade bible study won ni gbogbo ojo wednesday na ma nse pade onibi si alaboyu atawon to woluwa lo fun omo ni gbogbo ni ago mokanla aro si ago mokanla ni ago mesan aro si ago mokanla ni gbogbo ojo thursday be kan na ni ojo thursday won ma nse pade kan ni gbogbo ojo thursday ni ago mejo aro si ago mewa ojo Friday na ma nse show gbogbo ojo Friday na ma nse show ru won be ni ago meji la si ago merin se me ko ile ni na ko ko si ti ara baba pinse baba yo ni de ko pa olubi si omo bibi akinloye be ni e se gbogbo en te ti wa lori la pelu mi patapata adewale bolanle e se gan ka bo sori eto e ma ba wa share program yen ni ijo CAC orisun yi o ma nse pade kan pade osun meta ti oru meta 72 hours of marathon and breakthrough prayer o ma nse pade na ni every march june september ati december ni gbogbo march june september ati december ni ma nse pade ni wednesday thursday friday to ma gbeyin osun ni ma nse won pade ti osun ma wale ni on the 24 25 26 osun yi be ni 24 25 26 that is wednesday thursday friday to gbeyin osun ni ma nse pade na 72 hours of program akori pade na ni emi yo se ohun tutun emi yo se ohun tutun to mo akore ninu Isaiah 43 verse 19 emi yo se ohun tutun ni agba Olorun Olorun se ohun tutun aye mi ati eyin mi na ko Olorun ye Olorun ayo mi iwo ni kon lo le se se fun mi ju bi mo ti lo baba tete ba mi bẹẹni Olorun tete ba mi se kai le ri ogo re na aye mi bí mo ṣe ń sọ nípa ìjọ CAC orísun iye ìpàdé tó máa ń ṣe níparí oṣù yìí 72 hours of marathon and breakthrough tó máa wáyé níparí oṣù yìí ọjọ́ wednesday thursday friday tó gbẹ̀yìn oṣù yìí ni wọ́n máa ṣe ìpàdé náà 24th 25th and 26th oṣù yìí wọ́n máa ṣe ìpàdé náà 72 hours program ni wíwẹ̀ntẹ́ wà ní àdúgbò tẹ́ wà ní alágbólé àkútẹ́ àjùmọ̀ ẹjẹ́ ká darapọ̀ mọ́ kájọ yin ọlọ́run kájọ gbé ọlọ́run ga kí ọlọ́run lè ṣe ohun tuntun náà yóò wá ní lọ́dún tuntun yìí bóyá fún àdúrà àbí ìgbani ní ìyànjú ẹ jẹ́ ká pe pastor joseph olúwalẹyẹ sórí nọmba yìí fún àdúrà àti ìgbani ní ìyànjú abẹ́tẹ̀ bá ń bọ̀ tí ẹ máa bọ̀ àdírẹ́sì ẹ jẹ́ ká pè wọ́n pastor joseph olúwalẹyẹ àwọn ni ọlọ́run gbé ìjọ náà lé lọ́wọ́ ẹ jẹ́ pọ̀ sí orí nọmba yìí +234 80 32
+234 36 98 43. Lẹ́ẹ̀kan sí +234 80 32 36 98 43. Àbíká tó pọ̀ ń sórí nọ́mbà yìí +234 70 88 27 45 05. Nọ́mbà tó já sí ìjọ CAC orísun ìyẹ̀lì ẹ̀ gbogbo ẹ̀yin pátápátá tẹ fẹ́ ń bọ́ lọ́dún ìpọ̀ nínú ọdún tuntun ní oṣù jẹ́ ká bá wọn jọ́sìn papọ̀ gbogbo programs tó ń ṣe wọ́n máa stream náà live lórí sí Christ Apostolic Church orísun ìyẹ̀ live lórí Facebook ẹ search fún wọn kẹ́ follow wọn wọ́n máa stream program náà làbí tẹ́wàá ní Absa Country tẹ́lẹ̀ wá sí program náà bẹ́ẹ̀ ni Adéwálé Bọ́lálé ẹ ṣe gan káàbọ̀ sórí ètò. Ní abala kí ni àyàn fi ìlú sọmọ sọ fún pé aláṣẹ àtòdá lè ṣe papi tí àfọdẹ wọn ti kó ẹbùn fagamọ fún ní ẹbùn ẹ kò wá wọlé lórí abala kí ni àyàn fi ìlú sọ ẹsọ nǹkan tí àyàn fi ìlú sọ kẹ kí ni kẹdẹ jẹbùn ńlá kẹ jẹbùn rẹpẹtẹ ẹ sọ fún àwọn ọrọ rẹ yín tó mọ nípa ìlú àtàwọn tí ò kí ni tó ń fẹ mọ nípa ìlú ẹ fún darapọ mọ lórí ètò. Mo tún mi sókè sí ìlú bàbá, ọmọ kìíní wọn máa ṣàlàyé mi, ebi a sì máa pa wọn, ṣùgbọ́n wọn ta gbẹ́kẹ̀lé o. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọmọ kìíní ọmọ ṣe aláìní bí a sì máa pa wọn ṣùgbọ́n ta gbẹ́kẹ̀lé olúwa a kì yóò ṣe aláìní ohun tó dára. Mo gbàdúrà ní orúkọ Jésù àní ṣe orí aláìní ohun tó dára ní agbára Ọlọ́run. Olùkọ́ rẹ̀ a kì yóò ṣàlàyé ohun tó dára torí kí wọ́n ní kó ló lè ṣe ohun gbogbo. Dákúndábọ̀ bá mi ṣe Ọlọ́run ayọ̀ mi, Ọlọ́run ayọ̀ mi ó ẹrù jẹjẹ bàbá mi mọ́ bàbá o ṣe fún mi ju bí mo ti rò lọ mo ní ṣe kíkí sọ̀ọ́ni. Mo ń bọ̀ jẹ́ kásáyé délé iṣẹ́ papiti àfọdébùs bẹ́ẹ̀ ni kásáyé kìíní kásáyé délé iṣẹ́ papiti àfọdébùs. Good news to everyone in Lagos and its environs from Papiti Affordable Enterprises. Papiti Affordable Enterprises gets you covered with the sales of quality smartphones and laptops. We have the varieties you're looking for. We help you repair and unlock your phones without any difficulty. We do phone flashing. We also sell accessories for all phones and gadgets. That's not all. Phones, laptops, and accessories are available in wholesales and retails. You can as well order for phones and laptops online. We will deliver to your doorstep. Papiti Affordable Enterprises is located at number 5, Fabulode Street, Fabulode Bus Stop, Akute Junction, Ogun State. Follow us on Instagram at Papiti Affordables. Email papitiaffordables@gmail.com. Website www.papitiaffordablesaint.com. For more information, call Mr. Oluwaleye Michael Oluwatosin, also known as Papiti, on +234 704 300 0194 or +234 809 603 8231. Papiti Affordable Enterprise for quality smartphones, laptops, and accessories. Good news to everyone in Lagos and its environs. Ẹ káàbọ̀ padà sórí ètò ìròyìn ayọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tèmi tẹ́wà lórí ẹ̀pọ̀ lómi ẹ ṣe gan bẹ́ẹ̀ ni ẹ ṣe ẹ kúfẹ́. Ẹ bẹ́ ṣe ń ṣe à program yẹn mo ti rán wọ́n yín bẹ́ẹ̀ ṣe gbà ṣe ń ṣe à program. Nípa iléeṣẹ́ Papiti Affordables bẹ́ẹ̀ ni mo sọ fún yín tẹ́lẹ̀ fóònù laptops àti kọ̀m̀pútà ni wọ́n ń ta iléeṣẹ́ Papiti Affordables. Ìwọ́n ti fẹ́ ra fóònù tó dára tó kí ni tó dúrébù tó wà òkè dáadáa tí kì í gbóná ẹ kàn sí iléeṣẹ́ Papiti Affordables. Ó ṣe tí bàbá mi dáyọ̀ lọ rẹ̀ wá ìjà ìjà ó ṣe tí wọn wọn náà ló ṣe tí pín láyọ̀ bá lókun ọ̀pá ìlú. Bẹ́ẹ̀ ni kí ni máa kí bàbá mi bẹ́ẹ̀ ni àwọn alátìlẹyìn mi nílùú Ghana Alhaji Musa Bàbá àwọn President Yorùbá Community Dádì ẹ ṣeun fún àtìlẹyìn àti orí ọ̀fẹ́ àti àdúrà tẹ́yìn fi ràn wá lọ́wọ́. You are thank you so much sir. Ṣẹ́gun náà ni Mr. Pabẹ́dá Mẹ́gà Nàìjíríà àti gbogbo àwọn tí mi ò lè dárúkọ òye pátá mo ṣe gbà fún un. Wúrẹ́wúrẹ́ tó wọlé tí o ká tó ìyẹn jọmọ àmúso àkùtàn tó wọlé tí kò ká tó àtisúyà ló jíjó ẹ̀yìn tiwa ẹ̀bẹ̀rẹ̀ bá yọ jíjó sí fún mi ẹ̀gbọ́n bó ṣe ń tó
Benny, you just symphony like Bola Tien Baba T. You just symphony, Benny, when I think in a film, you can have been selected the little. Go back to you, go back to you. Bẹ́ẹ̀ni kò gbé kí ni gbá kólékólé ìrọ̀rùn ló bá dé gbogbo ẹni tèmi pátápátá bàbá tilẹ̀ ń gbọ́ yẹn bàbá tilẹ̀ ń gbọ́ jújú symphony. Bẹ́ẹ̀ni o gbé ìtẹ́fẹ́ polówọ́jà yẹn pátápátá ẹ̀kan sí wa nílé iṣẹ́ Surely Kenny Entertainment. Bẹ́ẹ̀ni kí máa káwọn tèmi onítèmi àtàtà bẹ́ẹ̀ni olúwa tóbi lọ́ba yusuf bẹ́ẹ̀ni ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ni aṣùgbà lórí ètò yìí ètò ìròyìn ayọ̀ gbogbo ẹyin tèmi pátápátá tẹ fẹ́ which àwọn èèyàn ní ní happy birthday tẹ fẹ́ ṣe báyìí lè ṣe àtọ̀ fún wọn ẹ kàn sí wọn nílé iṣẹ́ Surely Kenny Entertainment bẹ́ẹ̀ni ilé iṣẹ́ Surely Kenny Entertainment ká bá celebrate wọn ká bá which ní wọn happy birthday. Ọmọ bàjẹ́ náà lọ sí ìwé àlùlù fún wákà májọ owó ẹjọ́ dáadáa ẹgbà kú mọ́ kẹ́bí ṣọ́sí ẹbí ṣọ́sí ẹjọ́ dáadáa ẹjọ́ dáadáa ẹgbà kú mọ́ dáadáa ẹbí ṣọ́sí ẹgbà kú mọ́ kẹjọ́ dáadáa ẹbí ṣọ́sí. Bẹ́ẹ̀ni ẹ fíjọ́ sí kékin ní kẹ́ ẹ pakuru mọ́ kẹ́ ẹ jó dáadáa Demola Suzy lẹ́ ń gbọ́ yẹ Demola Suzy ọmọọba Demola Suzy òun lẹ́ ń gbọ́ yẹ. Bẹ́ẹ̀ni ká tún máa lọ lórí ètò ẹjẹ́ ká sáré fi ẹsẹ̀ kan ya iléeṣẹ́ Tom's Fashion Hub. Iléeṣẹ́ Tom's Fashion Hub wo tó fẹ́ ra aṣọ, tó fẹ́ ra quality watch, tó fẹ́ ra quality belt, shoes ni àbí perfume lẹ fẹ́ ra ni bí jeans lẹ fẹ́ ra ni. Ẹ kàn sí wọn níléeṣẹ́ Tom's Fashion Hub. Bí a fẹ́ ra English dress ni àbí African wears bẹ́ẹ̀ni àbí a fẹ́ ra àwọn materials aṣọ tó máa ń rán fún táwọn ọkùnrin máa ń ràn yẹn ni ẹ kàn sí iléeṣẹ́ Tom's Fashion Hub. Madina ni wọ́n wà níbẹ̀ ni Madina ni wọ́n wà ní ìlú Accra ní Ghana ibẹ̀ ni wọ́n wà tàbí kẹ́kọ̀ọ́ wọ́n sórí nọ́mbà yìí +233 56 11 06 0 62 lẹ́ẹ̀kan sí +233 56 11 06 0 62 nọ́mbà tó já sí iléeṣẹ́ Tom's Fashion Hub ni. Gbogbo ẹ̀ tí ẹ̀ ń gbọ́ ètò wà báyìí kọ́mẹ̀ntì bí ẹ ti ń gbọ́ ẹ̀ bí ẹ ti ń wù wá olúbísí ọmọ bíbí akínlóye Fẹ́mi Olúmídé Adéwálé Bọ́lálé gbogbo ẹ̀ ń tèmi pátápátá tẹ̀ wà lórí rẹ̀ pẹ̀lú mi ẹ ṣégun bẹ ṣe ń fọ́lọ́ bẹ ṣe ń farabalẹ̀ gbọ́ ètò bẹ́ẹ̀ ṣe ń ṣe prógrámù yẹn ẹ ṣégun. Bẹ́ẹ̀ni ní abala kí ni àyàn fi ìlú sọ bẹ́ẹ̀ni ẹ pè wá wọlé kékin ní ká ẹ jẹ bùkẹ́ sọ̀nkà tí àyàn fi ìlú sọ. Lẹ́ẹ̀kan sí ká ló máa celebrate àwọn ìyá wa àwọn ìyá ìyá wa àwọn great grandmothers wa àwọn mothers àwọn ìyàwó wa àwọn sweethearts àwọn olólùfẹ́ wa bẹ́ẹ̀ni ká ló máa ṣe kí ni
Happy International Women's Day. Ben, it is not shy. You're John. Happy International Women's Day to all great grandmothers, grandmothers, our wives, our sisters, ladies, our girlfriends. Ben, you can come and celebrate on the Happy International Women's Day. Ben, Happy International Women's Day. Ben, Happy International Women's Day. You can celebrate, my Ben. You like, but I want to celebrate. I want to Ben. Ben, I can efficiency a pakur monke judada, a tony ronyayo, ronyayo, little pollution, likeni. Katamara lori a toy, a follow around on social media and do a bigger lipua, wallori to a break in a kekua, kefet that sit of a sponsor program, a better vekulu or jaini. A be a interfering program, deveni the assistance wa ekua, surely keni entertainment, lori no buy. +233 555 281462. Number to guess your door one year. Olubi se mo bi akin loye, I see you there, yami, e ka bo se reto. Ben, mo je so ben e ka pakuru mo ka fi chan si ka ju dada ku so fi go no matter how well you are doing keep moving e ti atest wa ju on ko to ba ka ma se ben e je ka ma wo eyin o ma bo se lo to ka ma wo yin ara e je ka ikini ka wo eyin se ni mo rufu e ka bo sori to e je ka test wa ju mo pe like pe like na kini a de bi ayo wa on ta so fe ni rere a te wa lo ni agbara olodum. Ben, most of you don't quit. Let's move forward. Ben, you can test you. You can test you. Let's move forward. We don't have shit. We don't have shit. Bara won te mi ton ba te mi ajo awon te mi gogon ton ba du mi ma ko ni do pe e mo la su si ma ba ni wo. Bẹ́ẹ̀ ni o ti ma ti rí àwọn tèmi ti ma ti rí àwọn èjìká tí o kì í jẹ́ ká ṣe ojábọ́ ni ma ti rí àwọn tèmi tí mo ti rí fẹ́mi olúmìlẹ̀ tí mo ti rí òsè ní mọ̀lúfù tí mo ti ń wolú bí sí ọmọ bíbí akínlẹ̀ tí mo ti rí àwọn tèmi bẹ́ẹ̀ ni inú mi máa ń dún ọkàn mi máa ń balẹ̀ ni. Ben, a sugar, I don't coolly or lose song, I didn't really bend a sugar by my share program, and to lower in bed. Who bent and share program, a family will limit the way into a part of what I should make any machine share program, machine machine by share program. Ben, I never quit that but if we know the truth, I put it in Yayo. Got to my little amount of tea and your field. So, Ben, I'm a song of tea and field. So, Ben, you can tea and your field. So, Nicky, Patako, she just used to iru esin ki we mesin lorun iya eni baba eni ki doju oti ni be ki je koju ko ti kini ko ti nkan ti ayan feel so niyan ni ojo Thursday to nbo e tun darapo mo lori eto to pe ni iru
bẹ́ẹ̀ni ìròyìn ayọ̀ pẹ̀lú ṣọ́lẹ́kẹ́ni. Bẹ́ẹ̀ni mo ti rí dádì mi lórí ètò bẹ́ẹ̀ni Prophet Lolu Ajayi, bẹ́ẹ̀ni ẹ ṣe gan bẹ ṣe ń bá ṣe program ẹ ṣe gan. Thanks so much for the support, sir. Báṣọrun tó ní méjọ yẹ tó ṣe ìwọ sẹ́láṣọ mi lọ́kọjọ́ tó ti pẹ́ o. Èmọ láti ti bọ̀. Bẹ́ẹ̀ ni Prophet Lolu Ajayi, àwọn ní ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run gbé ìjọ Mountain of Christ Redemption Ministry dé lọ́wọ́, bẹ́ẹ̀ni ẹ ṣe gan dádì. Ọkọ mo jí ẹ̀ṣẹ́ lọ, aṣíwájú wa kí n lè yí, aláṣẹ Eke Media o. Ọkọ fún mi lọ́la, àná wọn ló jẹ́ bu ìṣẹ́. Èmọ láti ti bọ̀. Kò ṣe é kò kú ọmọ. Báṣọrun olúmọdé mi lọmọ jáde mi, ọkọ bọ aláṣẹ Adé mi lè ní. Dádì ẹ ṣe gan Prophet Lolu Ajayi, bẹ́ẹ̀ni ẹ ṣe gan ẹni àpò iṣẹ́ olúwa, bẹ́ẹ̀ni àjọ ń ṣiṣẹ́ olúwa náà ni dádì. Thanks so much, sir. Ẹ ṣe gan, sir. Máa wo lẹ̀ ẹ mọ́ láti fi pọ̀sọ̀. Ọmọ rẹ̀ ṣe ìwé ìlú láṣọ mi. Bàbá ni sá, ọmọ wù mí ni. Máyé dádì ẹ ṣe gan, bẹ́ẹ̀ni lórí ètò ìtakò ní ìròyìn ayọ̀ à ní pẹ́ máa dágbére fún yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ tún darapọ̀ mọ́ ní ọjọ́ Thursday, bẹ́ẹ̀ni ní ọjọ́ Thursday ní dédé aago méje sí aago mẹ́jọ. Bó ti ẹni tí àwa Nàìjíríà ó máa jẹ́ aago mẹ́jọ sí aago mẹ́sàn-án. Bẹ́ẹ̀ni ìròyìn ayọ̀ lè ètò ìròyìn ayọ̀ pẹ̀lú Ṣọ́lẹ́kẹ́ni. Mo gbàdúrà ní agbára Ọlọ́run nínú ọ̀sẹ̀, nínú oṣù, nínú ọdún, ìròyìn ayọ̀ la máa gbọ́ nínú gbogbo wa. Ìròyìn ìbànújẹ́ kò ní jẹ́ tiwa ní agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni ẹ̀yin ni aláṣọ mi, bẹ́ẹ̀ni ẹ̀yin olólùfẹ́ mi ni aṣọ mi, ẹ̀yin ni ìjìká tí ìjìká ṣe jábọ̀. Kò ní jù bá lórí ètò tá a pè ní ìròyìn ayọ̀. Tó bá tún di ọjọ́ Thursday, ẹ tún pàdé wa fún àkọ̀tun. Bẹ́ẹ̀ni ó di kí ni, ó di àárọ̀ ká sùn láyọ̀, ká yíde òdòdó ní agbára Ọlọ́run. Ọ̀sẹ̀ á san wá sílé, ó dàbọ̀ dìgbà. Ìlú London, Lamẹ́ríkà o, àti ní gbogbo àgbáyé, ẹ ṣe ń kò dúpẹ́, ẹ̀yin tẹ́ ń bẹ́ ti jẹ́ mọ́ lásán.